kò sónírè wọn ò lè roko kò sónírè wọn ò lè rọ̀nà ṣe bẹ́yìn lọ́mọ gbàgèlè àṣà ẹ̀yin lọ́mọ gba fìlà àṣà nílé àwọn baba ńlá baba tó bí yín lọ́mọ Kogi ńlẹ́ o Kogi ńlẹ́ o mo ní gbogbo ènìyàn tí bá ń rẹ̀bẹ̀ kó mọ̀ ṣàfihàn rárá mo ní Kogi ò fẹ́ràn kàbí yan tó bá ṣe yan díẹ̀ mo ní ẹ̀fún Kogi jẹ́ kó róhùn ṣararin di nílé àwọn baba ńlá baba tó bí yín lọ́mọ mo ní ṣe bẹ́yìn lọ́mọ Ògìdì Olú o ẹ̀yin lọ́mọ amúkoko mọ́dẹ ẹ̀yin lọ́mọ ọ̀dẹ́ kínnígẹ̀ nílé